tough period. Which we have never experienced before. Since we were born. But as the Lord liveth, and the Spirit lives, you and I will pass through it successfully. We will overcome in the name of Jesus. The battle of Nigeria will not swallow us. He will not swallow us. People are angry. I saw a woman yesterday. This woman, she has given birth to children. She fell down. Like in a marketplace. People are now pouring water on her head. Pouring water on her. And when she revived, they asked her what happened to you. That she has not eaten for 4 days. The last meal she took is 4 days ago. Okay, hallelujah. Hallelujah. For 4 days that she has eaten last. And those in government, they are eating and the leftover. Their dogs are eating, the goats in their houses are eating. Why people in the city are hungry? It's a pity. I'm praying this morning in the hand of those that is afflicting us, and in the hand of those that afflict our lives. Nigeria. God will deliver Nigeria. Amen. Eshamidada. Amen. Eshamidada. Louder, amen. Ah, Nigeria wa ninu isoro. Nigeria is in a problem. Mungo enikan peni, on peni Mr. Kuti. O send kakan lana. And someone called Kuti sent something. Sorry, status here. Yeah. On his status. When Governor Sulu, the Bayabon, Governor Sulu. Governor Sulu of Borno. Pony, when we declare our way of Jokan, Kavi Badua, Lori Abu, Ati or Aje, Nigeria, Muni, and what Doba, Nigeria, and what Ishe, yeah. I will not declare. I will not. Why the in fasting already? They will just do something and be thinking like these people, human beings. Do they think like man? He declared one day fasting to pray over protection over the economy of the country. It's a pity. We'll pray this morning. Those that are troubling Nigeria are so numerous. Those that are troubling this nation, God should trouble them. God should trouble them. What fasting are they declaring? Nigbati onje Nigeria ti di isero 1. When the food are now turned to 001. Awon kan ti eri je rara. Some are not even eating at all. Elemi o je fun jo meta. Some for three days they have not eaten. Olorun ma gba Nigeria kale. God will deliver Nigeria. Nigeria nikan lo wa laye ni. Is it only Nigeria in the whole world? Okay, hallelujah. Hallelujah.
Nigeria wa ninu isoro. Nigeria is in great problem. Mo gbadura laaro yi. I pray this morning. Ninu isoro awon ika eniyan. In the problem of the wicked ones. Nigeria gba itusile. Nigeria be set free. Nigeria gba itusile. Nigeria receive your freedom. May God bless you in Jesus' name. Amen. God make it okay. Lift up your two hands. Akoko adura la wa yi. We are in the hour of prayer. I want you to cry louder. Pray the prayer very well. Any power that is entering those that are coming to help me. Those that are coming to help me. You this power, this morning. Go into bondage. Oh yes, suffer down. And be wasted. Hey, Be wasted. From the hand of the wicked ones. Receive your freedom. Anybody on my meji ni university ni si lo mo nkan to nko si. Anyone that have a child or two children in the university now, we know what they are passing through. I want private university in Nigeria. I want state university in Nigeria. And see, what that be private university? But we talk about one law. The state universities, they are now comparing themselves to even the all these private universities with the level of their tuitions. Let's pray this morning. Cry louder. Nigeria. Let me tell you this morning. Nigeria tawai. This Nigeria that we have. We have no any problems. The problem we are facing is of those that are governing us. When I traveled to Israel in 2010. Guide was so fun wa we pay. Our guidance told us. To ba je pe awon ni oro fe lati joko sori ile ti Nigeria joko le lori. That they should have the opportunity of sitting on Nigeria's land. Pe gogbo ile awon ma bo. That they will be feeding the whole world. Gogbo ile awon ma bo. They will be feeding the whole world. Afefe wa da. Air is good. Orun wa da. Our sun is good. Ile wa da. We have a good land. Gogbo Olorun fun wa ni God give us oil from the soil. But we have no good leaders. We have no good leader. It is the curse in the Bible that is affecting Nigeria. That there will not be a leader. It is the white one that is leading us. Nigeria will show. Nigeria that cannot lead. There's no leader in Nigeria. Olori. A leader. We not feed. Why those that is governing have not eaten? Egbe mi is okay. Lift up your two hands. Pariwo. And cry loud. Oluwa tu Nigeria sile. God set Nigeria free. Ko ninu igbekun. From the bondage. Awon ika eniyan. Of the wicked ones. E pariwo lowo ki oya adura be. God set this country free. Oluwa gba
Nigeria. God deliver Nigeria. Orílẹ̀-èdè yìí. Accept this country. Lọ́wọ́ àwọn ìka ènìyàn. From the wicked ones. Lọ́wọ́ àwọn ìka ènìyàn. From the hand of the wicked people. Olùwàgbà orílẹ̀-èdè yìí. Deliver Nigeria. Olùwàgbà orílẹ̀-èdè yìí. Deliver this country. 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 Olùwàgbà orílẹ̀-èdè yìí. God deliver this country. Kúrò lọ́wọ́ àwọn ìka ènìyàn. From the hand of the wicked ones. Kúrò lọ́wọ́ àwọn ìka ènìyàn. From the hand of the wicked. Kúrò lọ́wọ́ àwọn ìka ènìyàn. From the hand of the wicked. Gba orílẹ̀-èdè yìí Olúwa. Deliver Nigeria. Tú Nigeria sílẹ̀. Tú Nigeria sílẹ̀. Take Nigeria free. Tú Nigeria sílẹ̀ Olúwa. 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 Take Nigeria free Olúwa. Kúrò lọ́wọ́ ìgbèkùn àwọn èèyàn búburú. From the bondage of the wicked ones. Àwọn ènìyàn ìka. From the bondage of the wicked ones. Àwọn ẹni bí ènìyàn. The evil ones. Gbọ́ àdúrà Jésù Kristì Olúwa wa. For in Jesus name we pray. O ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. So shall it be in the name of Jesus. Àdúrà ti ká máa gbà nìyẹn o. That's the prayer we are going to pray. Bàbá ń gbàdúrà pé Olúwa Nigeria wá bùkú fún wa. Olóhùn ti bùkú fún wa. If you are praying God come and bless Nigeria, right? God has already blessed us. Ìbùkún ta ní. The blessing that we have. Orílẹ̀-èdè mi ò ní kò ní three quarter. Other nations did not even have a 1/3 of it. Wọ́n dẹ̀ ṣeré láyé. And they are doing good. May God bless you in Jesus' name. Amen. Gbàdúrà kan yìí sí láàárọ̀. Add this one prayer more this morning. Gbà tọkàntọkàn tinú tinú. Pray it wholeheartedly. Olúwa. God. Máa tọ́jú èmi àti ìdílé mi. Continue to take care of me and my household. O gbọ́dọ̀ mi wá yín sìn. Do you hear me? O ní èmi ò gbójú mi sí orí òkè wọn. He said that we lift up my eyes to the hills. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? From whence comes my help? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá. That my help comes from the Lord. Ẹni tí ó dá ọ̀run òun ayé. Who made heaven and earth? Olúwa máa tọ́jú èmi àti ìdílé mi. God continue to take care of me and my household. Má jẹ́ kí ìṣẹ́ àti ìṣẹ́ àtòṣì kó mú mi. Do not allow poverty of being enslaved affect me. Ẹgbẹ́ ọwọ́ yín sókè ọyẹ́ gbàdúrà bẹ́ẹ̀. Prayer. Ẹ gbàdúrà bẹ, ẹ gbàdúrà bẹ, ẹ gbàdúrà bẹ, ẹ gbàdúrà bẹ. Olúwa máa tọ́jú èmi àti ilé mi. Take care of me and my household. Máa tọ́jú èmi àti ìdílé mi. Take care of me and my household. Máa tọ́jú èmi àti ìdílé mi. Take care of me and my household. Ìṣẹ́ òṣì àti àìní. Poverty and affliction. Má jẹ́ kó mi lórúkọ Jésù Olúwa. Will not capture me and my household. Gbọ́ àdúrà Jésù Kristì Olúwa wa. In Jesus name we pray. Fẹ́ sọ ilé fún gbogbo ẹ̀yin ọmọ ìjọ yìí láàárọ̀ yìí. Let me tell you this, the member of this church. Bíbélì wí pé. The Bible says. Kí o sì la ọwọ́ rẹ sí tálákà arákùnrin rẹ ti ń bẹ ní ilẹ̀ náà. That is to stretch forth your hand. To that poor of that man that is in the land. Ibi tí Nigeria bá dé báyìí. Where Nigerians are now. O ti di wípé ká máa help ara wa. It has come to the extent that we will be helping ourselves. Ẹ jọ gbogbo ohun tí ẹ bá lè ṣe. Please whatever you can do. O lè má mi sọ pé bóyá torí pé a jẹ́ Christian nìkan o both Christian both Muslim àwọn aborisa pàápà tí wọ́n bá ìrànlọ́wọ́ dọ̀dọ̀ wa kí ni mo ní ká ṣe fún ọ. Ẹ ṣẹ̀rẹ̀ wọn lọ́wọ́ àsìkò tí Nàìjíríà wà nìyẹn. Má sọ pé kírísítẹ́nì kan ni màá ràn lọ́wọ́ mùsùlùmí kì í. No. Àti kírísítẹ́nì àti mùsùlùmí àti abọ̀rìṣà. Tí wọ́n bá ti bá nàìjíríà dọ́dọ̀ ohun tó bá wà nípa agbára wa kí ni ká ṣe o. Ìyá àṣẹ mo bẹ̀yìn lórúkọ Olúwa ni. Ìyá ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Ọmọ Nàìjíríà ń sọ́fà. Nàìjíríà ló ń sọ́fà ju gbogbo àgbáyé. Many people are suffering in this land. So may God bless you in Jesus' name. Amen. Ẹ kí alleluia o. Alleluia. Má bínú fàdúrà kan yìí kun láàárọ̀ yìí. Add this one prayer point again. Má bínú. Don't be alarmed. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹta. Call the name of Jesus 3 times. Bẹ̀rẹ̀ sí gbàdúrà. And be praying. Gbogbo agbára kágbára. Any power. Tó fẹ́ dá olóore mi dúró. That want to stagnate my helper. Tó fẹ́ dá ìrànlọ́wọ́ àyẹ̀mọ́ mi dúró. That want to stop my destiny helper. Ó yà ẹ máa ṣòfò dànù. Be wasted. Agbára ikú ni. The power of death. Agbára ìsàn ni. Power of sickness. Ẹ rí pé mo ń tẹnumọ́ ọ̀rọ̀ olóore àti ìrànlọ́wọ́ àyẹ̀mọ́ ń tẹnumọ́ dáadáa fún yín. I'm praying this. I'm fantasizing on this. Agbára kágbára. Any power. Tó fẹ́ dá olóore mi dúró. That will stop my benefactor. Tó fẹ́ dá ìrànlọ́wọ́ àyànmọ́ mi dúró. That want to stop my destiny helper. Tó fẹ́ dá láàánú mi dúró. That want to stop my helper. Jàmbá ni. Danger, accident. Ikú ni. Death. Àìsàn ni. Sickness. Mo pàṣẹ láàárọ̀ yìí. I command this man. Ó yẹ máa ṣòfò dànù. Be wasted. Ó yẹ máa ṣòfò dànù. Be wasted. Ó yẹ máa ṣòfò dànù. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Gbogbo agbára kágbára. Any
power that want to stop my helper. That want to stop my destiny helper. I command this one. You may be seated in the presence of Almighty God. Hallelujah. Hallelujah. And open your Bible to the book of Zephaniah. Chapter 3. I'm reading from verse 14. And Nati Esekerila. Sing, O daughter of Zion. Shout, O Israel. Be glad and rejoice with all your heart. O daughter of Jerusalem. The Lord has taken away your judgments. He has cast out your enemy. The King of Israel. The Lord is in your midst. You shall see disaster no more. In that day it shall be said to Jerusalem, do not fear, Zion. Let not your hand be weak. The Lord your God in your midst is mighty one. We save. He will rejoice over you with gladness. He will quench you with his love. He will rejoice over you with singing. From verse 17. From verse 14 to 17. Kori, iwo mo birin Sioni, ki gbe iwo Israeli, fi gbogbo kan yo, ki inu re ki o si dun, iwo mo birin Jerusalem, Oluwa ti mu idajo re, won ni kuro, o ti ti ota re jade, oba Israeli, ani Oluwa nbe laarin re, iwo ki yo si ri ibimo ni ojo na a wi fun Jerusalem pe iwo ma beru ati fun Sion ati fun Sion ni pe ma je ki owo re ki o de Oluwa Olorun re ni agbara ni arin re yo gba nila yo yo ni ori re fun ayo yo simi ninu ife re yo fi orin yo yo ni ori re. The topic for today's message shall be found in verse 17 of the book we have just read. Akori oro Olorun ti oni ni a ori ni ese iketadinogun eti akaton. The mighty God is in the midst of thee. Oni Oluwa Olorun re ni agbara. The mighty God is in the midst of thee. Olorun agbara nbe laarin re. May God bless you in Jesus' name. Amen. The mighty God is in the midst of thee. Olorun alagbara nbe laarin re. Hallelujah. Hallelujah. Everlasting Father, we are going into your words this morning. Come and teach us in the mighty name of Jesus Christ. Amen. Open our spiritual eyes so that we will be able to see wondrous things. Amen. In your words. Amen. Thank you, Heavenly Father, because you have answered our prayer, for we prayed in the mighty name of Jesus Christ. Amen. Someone shout hallelujah. Someone say big amen. Amen. The mighty God is in the midst of thee. Olorun alagbara o nbe laarin re. The mighty God. Olorun alagbara. Firstly, let us take mighty. E je ki awon ti an pe ni agbara. Mighty is a translation of Hebrew words gibboh. Mighty agbara o wa ni eda itumo Hebrew ti won pe ni gibboh. Which is divine as strength, hey. Power. Hero, warrior. Eyi ti a ti itumo re ti o ja si okun agbara omiran ati jagunjagun.
Isaiah 9:6. Ìwé Àìsáyẹ orí kẹsàn-án ẹsẹ̀ kẹfà. Tells us that Jesus is El Gibor. Ó sọ fún wọn wípé Jésù Kristì, òun ni El Gibor. The God of strength, the God of power, God our hero and our warrior. Ọlọ́run èyí tí ó jẹ́ okun wa, Ọlọ́run alágbára wa, Ọlọ́run òmíràn wa àti Ọlọ́run jagunjagun wa. I want to ask you this question this morning. Mo fẹ́ wá bi wá ní ìbéèrè yìí ní òwúrọ̀ yìí. Do you need strength in your life? Ǹjẹ́ o nílò okun nínú ayé rẹ bí? Do you need hero in your life? Ǹjẹ́ o nílò òmíràn nínú ayé rẹ bí? Or do you need hero to deliver you? Àbí o nílò alágbára kan láti gbà ọ́? Do you need a warrior to help you fight and win your battles? Àbí o nílò jagunjagun èyí tí ó ràn ọ́ lọ́wọ́ láti jagun rẹ kí o sì ṣẹ́gun? Jesus is your man because Jesus is El Gibor. Jesus Christ òun ni Ọlọ́run rẹ nítorí pé òun ni El Gibori. Jesus Christ is most powerful. Jesus Christ ni ẹni tí ó ní agbára jù. He says, ó wí pé, all power on earth and in heaven has been given to me. Ó wí pé gbogbo agbára lé ọ̀run àti lé ayé ni a ti fi fún mi. Every power is under the feet of Jesus Christ. Gbogbo agbára láyé àti lọ́run ni ó wà ní abẹ́ àtẹlẹsẹ̀ Jesu Kristi. Jesus possesses all power over everything. Ó ní agbára lórí ohun gbogbo. Hallelujah. Hallelujah. Today, lónìí, the Lord will show you his power mightily in Jesus' name. Ọlọ́run yóò fi agbára rẹ̀ ńlá hàn nínú ayé rẹ̀. Amen. In the book of Psalm. Nínú ìwé Sáàmù. Psalm 114. I'm reading from verse 1. Mo kà láti ẹsẹ̀ ìkíní. Psalm 114. When Israel went out of Egypt, the house of Jacob from a people of strange language, Judah became his sanctuary, and Israel his dominion. The sea saw it and fled. Jordan turned back. The mountains skipped like rams. The little hills like lambs. What are you, O sea, that you fled? O Jordan, that you turned back. O mountain, that you skipped like ram. O little hill like lambs. Tremble, O earth, at the presence of the Lord. Orin nígbà tí Israẹli jáde kúrò ní Íjíbítì, tí ara ilé Jákọ́bù kúrò nínú àjèjì èdè ènìyàn. Júdà di ibi mímọ́ rẹ̀, Israẹli di ìjọba rẹ̀, òkun rí ó sì sá. Jọ́dánì padà sẹ́yìn, àwọn òkè ńlá fò bí àgbò, àwọn òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Ó ní kí ni ó ṣe ọ́, ìwọ òkun tí ìwọ fi sá, ìwọ Jọ́dánì tí ìwọ fi padà sẹ́yìn, ẹ̀yìn òkè ńlá tí ẹ fi ń fò bí àgbò àti ẹ̀yìn òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Wá rírì wọ ilẹ̀ níwájú Olúwa, níwájú Ọlọ́run Jákọ́bù, ẹni tí ó sọ àpáta di adágún omi àti òkúta ìbòrí di orísun omi. The Bible says when Israel went out of Egypt. Ibẹ̀ ni pé nígbà tí àwọn ọmọ Israẹli jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. The sea saw it and fled. Wọ́n rí i, wọ́n sì sá. The sea saw it and fled. Jordan turned back. The mountains skipped like rams. My question is that. Ìbéèrè mi ni wípé. Why mountain fled? Kí ló dé tí àwọn òkè fi ń sá? Why mountain skipped like rams? Kí ló dé tí wọ́n fi ń fò bí àgbò? Why Jordan turned back? Kí ló dé tí Jordan fi padà sẹ́yìn? Why sea fled? Kí ló dé tí àwọn òkun fi sá? Why? Kí ni ìdí? The answer is that. Ìdáhùn náà ni wípé. The sea. Òkun. The mountain. Òkè. And he. Àti àwọn òkè ńlá. Saw the power of Almighty God in the midst of Israel. Wọ́n rí agbára Ọlọ́run alágbára ní àárín àwọn ọmọ Israẹli. The mighty God is in the midst of Israel. Agbára Ọlọ́run ńlá ó wà láàrin àwọn ọmọ Israẹli. And when the sea saw. Nígbà tí òkun rí. And he saw. Tí àwọn òkè rí.
And the mantle saw the Almighty God in the midst of Israel. They began to flee. They have no choice. Because they could not be able to withstand the strength and the power of the Almighty God that dwell in the midst of Israel. The mighty God is in our midst. Today, your problem will flee. Your problem will go. The enemy that has been blocking your way since all this year will give way for you this morning in the mighty name of Jesus Christ. Because the mighty God is in our midst. And that mighty God, your enemy could not be able to resist him. Today, the problem that is following you to this place will flee this morning in Jesus' name. Hallelujah. Hallelujah. I got to say amen. Amen. We can know this mighty God better through studying his attributes. Number 1, eternal God. God has no beginning and end. He is above time and space. He declares and ordain the end from the beginning. Number 2, unchangeable. God is unchangeable. In his being, yes, what he promised, he will fulfill. Number 3, omnipresent. God present everywhere. At the same time. At the same minute. At the same hours. Number 4, independent. God is for God is from himself. God is from himself. He has no need. He is not saved by the human hands. Number 5. This God is omniscient. Yes, God knows all things. Number 6. Truthfulness. God cannot lie. He alone is reliable, dependable, and truth. This is God that we are serving. And this is God I am talking to you about him this morning. He is a mighty God. He is in our midst. He will deliver us. He will set you off free. He will destroy our enemy. He will lift up our heads. Hallelujah. Hallelujah. How do we know that God is in our midst? Number 1, we know that God is in our midst because he has given us his son, Jesus Christ. Jesus Christ is here this morning, present with us this morning. And where Jesus is, there's no any problem can exist in that place. So Jesus is here this morning. That problem you will see that problem no more in Jesus. Name. How do we know that Jesus is in our, God is in our midst? We know that God is in our midst because he has given us the Holy Spirit. The power of Almighty God. The
The Holy Spirit has descended into our midst. Number three. We know that God is in our midst because he has adopted us into his family. We are part and parcel of God's family. We belong to God through our Lord Jesus Christ. We know that God is our means because he has promised that he will never leave us nor forsake us. He said, I am with you always. I am with you to the uttermost part of the earth. I will not leave you. Wherever you go, I am with you. So the Lord is with us. He is in our midst this morning. And he will show his power mightily in our midst this morning in Jesus' name. Hallelujah. Hallelujah. The mighty God is in the midst of thee. Let me tell you this morning. This God is mightier than your enemies. Hallelujah. Hallelujah. He is mightier than your strongest and mightiest. He is mightier than your sickness. No matter any sickness that may be in your body this morning. By the power of Almighty God, that sickness is go in Jesus' name. He is mightier than the devil. He is mightier than any mountain or situation in your life. He is mightier than witches and wizards. The God that I'm talking this morning, that is God that I'm talking about this morning, he is mightier than your mom and your dad. What your mommy, what your daddy, what your doctor could not be able to do for you, the Lord will do for you easily in the mighty name of Jesus Christ. Hallelujah. Hallelujah. The blessing of the people. The blessing of the people. What shall we be expecting when God is in our midst? Now, that Zephaniah says a lot of things. Oh, so let's go to that book, Zephaniah. Hallelujah. Hallelujah. Zephaniah. Chapter 3, verse 15. The Lord has taken away your judgment. Judgment has been removed. Judgment has been removed. This is our blessing. So when God is in our midst, being in our midst is not in fear. He is in our midst to take away our judgment. Today, your judgment has been removed. Any judgment that witches and wizards has placed upon your life today, it has been removed in Jesus' name. Every satanic condemnation has been removed in Jesus' name. That's number one. Number two. Zephaniah chapter 3, verse 15b. He has cast out your enemy. The enemy has been cast out.
cast out. Àwọn ọ̀tá yìí ni a ti lé jáde. Hallelujah. Hallelujah. That's second blessing. Ìbùkún kejì nìyí. He has cast out your enemy. Òun ti lé àwọn ọ̀tá rẹ jáde. I don't know your enemy this morning. Àwọn ọ̀tá tó wù lọ́wọ́ yìí. I don't know your enemy this morning. But what I know is that the power of Almighty God, the finger of God, will cast out your enemy. Jesus says, I have given you power and authority over every unclean spirit, over enemies, to rebuke them and to cast them out. Jesus says, yes, this sign shall follow those who believe. In my name, they shall cast out the devil. This morning, that poverty, go in Jesus' name. That sickness, you shall see it no more in the mighty name of Jesus Christ. Wherever the mighty God is, wherever the mighty God present, your enemy will not be able to be there. Today, that enemy that has been tormenting you all these years shall be cast out in the mighty name of Jesus Christ. Second blessing. Third. Zephaniah chapter 3, verse 15d. The king of Israel, the Lord is in your midst. You shall see disaster no more. Hallelujah. Hallelujah. Say, I shall not see disaster no more in Jesus' name. You will not see evil again in the mighty name of Jesus Christ. Hallelujah. Hallelujah. And from today, you shall not see evil again in the mighty name of Jesus Christ. Listen. Idi. The mighty God is in our midst. Ọlọ́run alágbára ó wà láàrin wa. Number 5. Ìkarùn-ún. Zephaniah chapter 3 verse 16. Zephaniah orí kẹta ẹsẹ ìkẹrìndínlógún. In that day it shall be said to Jerusalem, do not fear. Ní ọjọ́ náà, a wí fún Jerusalem pé ìwọ má bẹ̀rù. You will not, another blessing is that you will not fear. Ìbùkún mìíràn ni wípé ìwọ kì yóò bẹ̀rù mọ́. You will not fear again. Ìwọ kì yóò bẹ̀rù mọ́. You will not fear again. Ìwọ kì yóò bẹ̀rù mọ́. Because the mighty God is in your midst. Ọlọ́run alágbára ó wà láàrin rẹ. Where is your fear? Ibo ni ìbẹ̀rù rẹ wà? It has gone. Ó ti lọ. Where is your fear? Ìbẹ̀rù rẹ dà. Fear is the power that came out from air to torment you. Àìbẹ̀rù ó jẹ́ ẹ̀mí tí ó jáde láti inú ọ̀gbun àrùn àpàdìwá láti pọ̀n lójú. Fear is not from God. Ìbẹ̀rù kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá. The Bible calls fear spirit. Bíbélì pé ìbẹ̀rù ní ẹ̀mí. And the Bible say. Bíbélì wí pé. God did not give us the spirit of fear. Ó ní Ọlọ́run kò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù. But of power. Àfi ti agbára. And sound mind. Àti ọkàn tí ó dúró. So where did you get fear from? Ìbò wá ní ìbẹ̀rù ti wọlé wá. Fear is from the devil. Àti ọ̀dọ̀ ìṣù ní ìbẹ̀rù ti wà. So at on today. Láti òní yìí lọ. Fear no more. Má bẹ̀rù mọ́. Let me tell you this thing.
365 days make 1 year. Ọdún ọjọ́ 365 ó ní ó jẹ́ ọdún kan. And the Bible says, Bíbélì wípé, fear not in 366 times. Ó ní má bẹ̀rù ní ẹ̀rẹ́ 366 nínú Bíbélì. Now, why 366? Kí ló fà á tó fi jẹ́ 366? Because that 366 is for leap year. 366 yìí ó fi hàn ní ọdún èyí tí ó lé. Hallelujah. Hallelujah. So every day, ni ojojumo, you wake up. To ba ti ji, God says, Oluwa wi pe, fear not. Ma beru. Every day. Lojojumo. Every day. Lojojumo. Fear not. Ma beru. Fear not. Ma beru. Fear not. Ma beru. In 366 times. Bi igba 366. Let me tell you this morning. Eje to fun wa loburo yi. There are 3 days in a week which you must not fear. Ojo meta kan wa laarin ose yi ti a ko gboro beru. Listen to me. E teti sile. Yesterday. Ana. Today. Oni. Tomorrow. Ati ola. The psalmist says, though I walk through the shadow of death, I shall not fear any evil. Let me take 1 point there. Shadow of death. Shadow of death. Let me tell you something this morning. That problem you have been, that has been terrible, that you have been looking in your life. Wahala bi isoro to tin wo fun ojo pe ninu aye re. That you have been facing all this year. E to tin doju ko lati gbo igbodun yi wa. It's just a shadow. O wa o ojiji ni. Hello. Hi. It is just a shadow. Ojiji ni. And let me tell you something this morning. Eje so fun wa lowo re yi. The shadow of the cutlass cannot kill you. Ojiji ada. Hello. Hallelujah. The Bible call your problem. Bible call shadow. Bibeli, o pe isoro re, o pe ni ojiji. As this fan is rolling. Bi fanu yi se nyi. All of us we see the shadow of this fan. Gbogbo wa la ri ojiji re bi o se nse. So the shadow of this fan cannot be able to kill me. Ojiji fanu yi ko ma le pa mi ko ti le pa mi lara. The shadow of lion cannot kill you. Ojiji kinun ko le pa o. So your problem is a shadow. A isoro ti o ni ni ojiji ni. Hallelujah. Hallelujah. So shadow. Ojiji ni. So fear not. Ma se beru. Fear not. Ma beru. Fear is not from God. Iberu ko wa lati odo Olorun. Fear is from your enemy. Oto da ati odo. Your enemy sent fear to you to torment you. To give you sleepless nights. Today, your fear is go in Jesus' name. Hallelujah. Hallelujah. I will fear no evil. Why? Because the mighty God is with me. Emi ki yo beru bi kan nitori pe Olorun alagbara o wa pelu mi. Why should I fear? Bawo ni ma se beru? When I have the mighty God with me. Nigba ti mo ni Olorun alagbara nla pelu mi. No. Rara. I will not fear again. Emi ki yo beru mo. Number 6. Ikefa. The blessing we receive. Ana ibukun ti an ri gba. He will deal with all who afflict you. Yo doju ija ko gbogbo awon ti o ba yo elenu. Zephaniah 3:19a. Iwe Zephaniah ori iketa ese ikokandinlogun abala ha. Behold, at that time, I will deal with all who afflict you. Oni kiyesi nigba na le mi o se awon tin pon le oju emi o gba. Who is afflicting Nigeria? Tale na to pon ile de Nigeria loju. That Lord will deal with them. Olorun ya doju ko won. That Lord will uproot them in the mighty name of Jesus Christ. Olorun a si fa won tu Olorun. And the Lord will disgrace them. Olorun yo si do in the mighty name of Jesus Christ. Lord, Jesus. Who is afflicting your life? Ta lo ya ye re lenu ton pon e loju. That Lord will stop there. Olorun yo da won lowo ise duro.
The Lord will say, touch not my anointed and do my prophet no harm. Olorun wa wi pe ma fe won kan woli mi ma si se ni ami ororo mi ni ma si se se ni bi. What is that power that is afflicting you? Kini agbara ni e to pon loju? The Lord will put end to the work of that power in your life this morning in Jesus' name. Olorun wa fi opin si se won ninu aye re lowo yi. Amen. Number 7. Ikeje. I will gather those who were driving out. Yes, that verse 19. I say, ikokandilogun. And gather those who are driving out. Only emi osi eni ti lejade jo. Hallelujah. Hallelujah. Everything that belongs to you that the enemy has scattered. The Lord will gather everything. And the Lord will bring them back to you. In multiple. In sevenfold. Be expecting miracle. Be expecting miracle. Everything that belongs to you. That is in the hand of strange people. The Lord will collect it back. And the Lord will return them to you in Jesus' name. In conclusion, the response of the people. Hallelujah. Hallelujah. When God showed this blessing to his people, this is their response. Verse 14. Zephaniah 3:14. Sing, O daughter of Zion. Shout, O Israel. Be glad and rejoice with all your heart. Unicorn, you will be in Sioni. Keep being one Israeli. People walk on a yo. Keep no recusidum. This is at the response of the people. A down when you are nearly ye. Singing. A corny. They sing El-Korin unto the Almighty God. See your Lord. You too, you will sing in Jesus' name. You will sing in the mighty name of Jesus Christ. The sing of joy. The sing of victory. You will sing in Jesus' name. The Lord will put joy into your heart. Olorun wa fi ayo, a fi si oni okan. Another one. Omiran. They were shouting. They were shouting. Won wa pariwo. You too, you will shout. Iwo na wa kigbe wa pariwo ayo. When the Israel faced the wall of Jericho. Nigba ti awon mo Israel ti won doju ko awon ogiri Jericho. They shouted. Won pariwo. And the wall of Jericho fell down. Ogiri Jericho shibulule. Your problem will fall down in Jesus' name. Isoro ra yo shibulule loruko. Your enemy will fall down in the mighty name of Jesus Christ. The problem that follow you to this place today will fall down in the mighty name of Jesus Christ. Yo shibulule loruko Jesu Christi. Hallelujah. Hallelujah. This is the response of the people. Gladness and rejoicing. Ayo ati idunu. Hallelujah. Hallelujah. The Bible says, Bibeli wipe, rejoice always. Oni e ma yo nigba gbogbo. And I say rejoice. Oni mo si tun wi e ma yo. Let me tell you. Again, so fun yin. Don't allow the problem of Nigeria to overwhelm you. Ma fa ye gba wahala bi isoro Nigeria yi lati lu obo le. Don't allow the problem of Nigeria to give you hypertension. Ma se fa ye gba isoro ile de yi lati fun oni eje riru. The Bible say, Bibeli wipe, don't be sad. Ma je kinu re ki o baje. Because nitori wipe, the joy of the Lord is your strength. Nitori pe ayo Olorun o ni okun re.
Rejoice always. Mayo nigba gbogbo. And I say rejoice. Mo ti tun wi e ma yo. Because nitori wi pe that joy of the Lord is your strength. Ayo Oluwa oni okun re. So today Loni, the Lord has delivered you. Olorun ti tu o sile. The Lord has set you free. O ti fun ni ominira. The Lord is in our midst. O wa laarin wa. What is your response? Kini down re? Sing. Orin. Shout. Ikigbe soke. Rejoice. Ayo. Because the joy of the Lord is your strength. Nitori pe ayo Oluwa ohun ni okun re. May God bless you. Oluwa ki o bukun re. Bless his dwarf for the salvation of our soul. Fun igbala okan wa. Amen. Rise up on your feet. E je ka wa dide lori ese wa. Look up the heaven. E gboju yin soke orun. And pray like this. Ke gbadura bayi. You spirit of sadness. Iwo emi ibanuje. You spirit of sorrow. Iwo emi ibanuje. Leave me right now in Jesus name. O ya fi mi sida nisin loruko Jesu. And let the spirit of joy come upon me right now in the mighty name of Jesus. Open your mouth wide and begin to pray. Oh, yeah, then we're bad. Emi ayo, spirit of joy. Emi tura, spirit of comfort. Emi bukun, spirit of blessing. Wonu me lo, come unto me. Emi ti sani ni pupo fun rere. The spirit that makes one to be multiplying good things. Emi loro, a spirit of wealth. Emi aseyori, spirit of victory. Emi alafia, spirit of peace. Emi fokanbale, spirit of comfort. Emi ojurere, come upon me this morning. Jesu Oluwa wa. In Jesus' name we pray. Ojo yolojo ti Jesu wa esa mi no o ko mi ki ma the Bible says, Ayo Oluwa, the joy of the Lord onagbara wa is our strength. Gbogbo Majigbare Palace, all the members of Majigbare Palace, lati oni lo as from today, o ja npe ni banoje, oh we call sorrow, bo ti ko kere mo, no matter how little it is, atemi ati e, both you and I, o jade ko na aye wa, go out of our lives. Iwe mi banuje o ya jade, spirit of sadness go out. Emi le koko jade, spirit of sadness go out. Emi ponju jade, spirit of affliction go out. Emi banuje jade, spirit of sorrow go out. Emi ofo jade, spirit of evil arrow go out. Iwe ego ile koko, you the spirit of hardship. Anikani le gbele wa lori, that anyone may place on our heads. Owo Olorun to le, the mighty hand of God that is very powerful. Lati aro yi lo, as from this morning, oya re kuna kuro, remove the curse. E ko da ba ri e ma sanu fun, every curse that say no help will help us. E ko ma si ase yore, every curse of failure. E ko to ba le a o ni ba, every Egun na ta yegbele wa lori Olorun likana o ya gbadara, remove it from her.
rise in Jesus' name. As from this morning, both you and I, we sing a new song. I'll be called by a new name. We'll not be calling a Christian. Because of the victory in the place. And you take the first and the cloth of reproach is removed. As from today, come and prosper. Kati lo mu ere wa ogo ni foruko Oluwa Jesu Oluwa wa shall be said. Let us e je ki a joko. Beautiful morning, church. Akojumo ijo Olorun and all our viewers. Ati ogbo awon ti o wo wa. We believe you have been blessed in today's message and prayer session.